karo ekaso ekale gbogbo wakati ti e ba wa mo kiyin mo ki omode mo ki agba nibi ki bi te ti ni afani lati ma wo mi lati ma gbo mi mo ko fe se etu kekere kan ni ale fun awon obi lori omo eto ti ale awon obi lo ni eto ti ale awon baba ati iya awon lo ni eto ti ale ni asiko ti a wa yi tori mo gbo awon formation kan oni mo se wa sori eto ni ale lati wa to imode si mo ko fe pe yin si akisi lori omo yin lori awon omo te bi e ba mi share eto yi e ba mi comment e ba mi love we mo fe je ki eto na ko go viral ko dodo awon obi lori omo to iko ti mo fe so fun yin e ma alawa omo yin ko gbe odun lo kiyan ni Christmas yo e ma alawa omo yin ko gbe odun lo kiyan ni Christmas and New Year mo fo lo nbe yin ta omo yin ba so fun yin pe pa won fe lo sodo aburo baba won odo aburo ya won pe awon fe gbe odun lo ki won e ma ala won kan lo mo gbo formation yin ni mo se se eto ijade asko ti awon kinapa asko Christmas New Year lo ma kinapa we yo se mo pe Nigeria ti yato si ti tele Nigeria o gbadun lo lo bayi eyin obi mo fi Olorun be yin eyin ya ati baba mo fi Olorun oba to da aye oba to da orun mo fi be yin e ma alawon omo yin ko gbe odun lo kiyan pe a fe lo sodo aburo dadi wa a fe ba won lo se odun a fe lo si odo egbon dadi wa a fe ba won lo se odun bo se wa niyan.